Mo kí gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin fans Babalegba, tẹ́ ń gbọ́ mi ní Amẹ́ríkà, tẹ́ ń gbọ́ mi London, tẹ́ ń gbọ́ mi Nàìjíríà o. Tẹ́ ń gbọ́ pé Babalegba ń gbádùn ètò wa, gbogbo àwọn talented tá ń gbé wa, àwọn young talented tá ń gbé wa sérí ètò tẹ́ ń gbádùn wọn. Ìbáàtì ṣẹ́rí ẹni tí mo gbé wa lé ní ẹja ńlá ní o, ẹja ńlá ni mo gbé wa lóyìn. Àyìndé Alatenuje làwọn ń gbọ́, hip hop ni wọ́n máa ń kọ. Ìbáàtì tó máa ń gbọ́ ọkùnrin takuntakun nínú hip hop wọ́n ń gbìyànjú, àwọn ń kọ yeye, wọ́n ti ṣe in fact wọ́n ti ṣe rẹ́kọ́ọ̀dù tó pọ̀. Ìyẹn ló jẹ́ kí n gbé wọn wá ṣe ni o pé kí ẹ̀yin jẹmọ ẹ̀yin gbogbo ẹ̀yin fans mi kẹ́sì kí ni kẹ́ gbádùn wọn. Orin ló jókòó yìí o, orin ló jókòó yìí o. Ṣé mọ̀ pé nínú ọgbọ́n orin Saheed Òṣùpá ni ó nínú ọgbọ́n orin hip hop òun gangan ló jókòó yìí o. Ẹ má fojú dé ọmọ náà o, ń kọ yeye, ó ní ohùn, àwọn òyìn pọ̀. Ṣé tẹ́ bá gbóhùn rẹ̀ in fact ẹ má máa ṣe kí ni ẹ máa kó jẹ̀bi indomie ni. Ṣé mọ̀ pé èmi musa mi ò disappointing yín láíláí, Ọlọ́run sì ní jẹ́ kí ó disappointing gbogbo ẹ̀yin fans mi. Ọ̀yá Àyìndé mo fẹ́ jẹ́ kó fún wọn ní new one tó wá ń ta níṣẹ́ o. Mo ní mo fẹ́ jẹ́ kó gbé kalẹ̀ sórí bó ṣe kọ fún mi tó dùn lè títí gbọ́ngbọ́n kan sí yẹn. Mo fẹ́ jẹ́ kó fún àwọn fans mi jẹ. Wọ́n mọ̀ pé àwọn fans mi wọ́n mọ̀ pé mi ì disappoint àwọn, èmi ò fọ́nbù rí láyé mi o. Ọlọ́run sì ní jẹ́ kí n fọ́nbù. Ọ̀yá Àyìndé mo fẹ́ gbóhùn rẹ̀. Ọ̀yá. Yọ̀. Ẹni tó bá bínú ẹ pé kó mọ́ sí iṣẹ́ mọ́, iṣẹ́ tó fógún ọdún ṣe, ìṣẹ́jú kan àbọ̀ ni ó kò dà sí kànga, k'Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Olúwa o, ṣé hip hop ló ń kọ́ yìí ní àbí dáadáa kọ́ àdá? Ẹ̀rọ bá lè bínú kó má bínú, k'Ọlọ́run sọ yín, Ọlọ́run ní ṣe pẹ̀lú èyí tó sọ yìí. Ṣé èyí tó sọ fún mi gan, èyí tó kọ fún mi tẹ́lẹ̀, èyí tó kọ fún mi lẹ́ẹ̀kan kó sọ pé ká tó wọ̀ ní studio, èyí tó kọ fún mi hip hop tó kọ fún mi latest ó sọ fún mi tó pé òun lòun gbóná fẹ́lifẹ́li, òun sọ pé k'Ọlọ́run sọ yín, Ọlọ́run kan sọ ẹ̀, òun rànà burúkú. Fún mi jẹjà rẹ̀ má bínú ẹ̀yin fans mi, bọ́yọ́ yàmọ̀kan máa ń sá, bọ́yọ́ owó tí sáà yìí tó wọnú brain ẹ̀ ló ń gbé jáde. Ọ̀yá fún mi jẹ́ kí n tó tún mo fẹ́ gbọ́. Ọ̀yá fún bẹ́ẹ̀. Yọ̀. Yóò tó àárẹ̀ o, àìkò ibà bá wọn gánà. Kó ní búdà àrùjọ ẹ̀yin fáǹsì máa bínú, mú síyàn gbé ni o. Ṣẹ́gbọ́ ẹ má bínú ẹ̀yin fáǹsì, mú síyàn gbé ni o.